Hallelujah! Ẹ káàárọ̀ wa kú ojúmọ́, a kú ọjọ́ òní, ẹ káàbọ̀ sí orí ìsìn pẹpẹ ìsìn wa lónìí gẹ́gẹ́ bí a ṣe jẹ́ olùfẹ́ Jésù Kristi káàkiri ní gbogbo àgbáyé bí a ṣe ń gbé ìsìn wá bá wa ní ọ̀sọ̀ọ̀sẹ̀ ọjọ́ ìsinmi náà la gbé ìsìn wá bá lónìí àwa Jesus Lovers Everywhere Community Church olùfẹ́ Jésù Kristi lágbàáyé náà láti gbé ìsìn mìíràn wá bá lónìí gẹ́gẹ́ bí ìṣe wa nípa orí ọ̀fẹ́ Ọlọ́run nítorí pé aráàánú gbà ni mo fẹ́ kí a ké sí gbogbo àwọn ènìyàn wa nítòsí lọ́nà jíjí wípé ìsọ̀wọ́ ti bẹ̀rẹ̀ lónìí gẹ́gẹ́ bí ìṣe wa ká darapọ̀ mọ́ wa kò sí àwárí fún ẹnikẹ́ni tí ò lè pé àwọn ò lè wọ ilé ìjọsìn àwọn ò rí bí jọ́sìn sí Ọlọ́run àbí àwọn ò rí àwọn èèyàn mímọ́ kọ̀ọ̀kan darapọ̀ mọ́ kò sí àwárí fún ẹnikẹ́ni ẹni tó bá yìí ń ṣe àwárí lórí èyí á jẹ́ wípé àwárí asán ni ayẹ́pẹ́ ẹni tọ̀hún ò fẹ́ kan ṣe ni ṣùgbọ́n àwa tá a fẹ́ kan ṣe sí amọ̀ rírì ohun tí Ọlọ́run jẹ́ sí wa tá a mọ rírì ohun tí ilé ayé ń ṣe tá a mọ rírì bí ohun tí ẹ̀mí ṣe ń darí ohun tí à ń fojú rí mo fẹ́ ká parapọ̀ lásìkò yìí ká ké sí gbogbo àwọn èèyàn wa nítòsí lọ́nà jíjìn pé ìṣọwọ́ ti bẹ̀rẹ̀ ìṣọwọ́ ti bẹ̀rẹ̀ lákòókò yìí ká jọ jọ́sìn sí Olúwa ká mọ rírì rẹ̀ bẹ́ẹ̀ ni ká lọ sọ fún Ọlọ́run wípé ó ṣe ká sọ fún pa bí amọ̀ tó tọ́ ni ó ń tọ́jú wa ká gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ká sì ṣe kí ni ká gbàdúrà sí ká sì gbà látọwọ́ rẹ̀ torí pé ọba ni ọba tó tó ọba ni kò sígbà tá a yọjú níwájú rẹ̀ kò sígbà tí a fi àkókò lẹ̀ fún tí ó bù sí fún wa kò sígbà tá a ké pé tó dá wa lóhùn kò sígbà tá a sọ fún wípé a wá gẹ́gẹ́ bí ẹ̀dá tí ó dá sórí ilẹ̀ ayé tó sì gbà lọ́ba tó gbà lólúwa a wá gẹ́gẹ́ bí ẹni tó mọ rírì rẹ̀ a wá gẹ́gẹ́ bí ẹni tí kò ṣáàtì tí kò pààtì a wá gẹ́gẹ́ bí ẹni tó júbà rẹ̀ a wá láti wá fi ìyìn fún fi ọpẹ́ fún fi ògo fún a sì wá láti wá sọ ẹ̀dùn ọkàn wa fún kò sígbà tí ó gbà wá kò sígbà tí ó dáhùn sí ọ̀rọ̀ wa tí ó dá sí kò sì sígbà tí ó yọ̀ǹda ìgbàlà bẹ́ẹ̀ ni òun ni ìwé mọ́ sí sọ pé Ọlọ́run ò pe irú ọmọ Jákọ́bù láti wá lásán bẹ́ẹ̀ ni Ọlọ́run ò pe irú ọmọ Jákọ́bù láti wá lásán kò sí ẹnikẹ́ni tó wá Ọlọ́run lọ́kàn àti lódodo lótìtọ́ àti lódodo tí ó wá lásán ó ní pé gbogbo ẹni tó bá wá Ọlọ́run gbọ́dọ̀ gbàgbọ́ pé lóòótọ́ ni Ọlọ́run wà òun sì ni ẹni tí ó ṣe kíni tó ń pèrè fún gbogbo àwọn kan tí ó wà ní òtítọ́ àti lódodo nítorí náà mo fẹ́ ká fi ọpẹ́ wọlé lónìí òní ọjọ́ Olúwa ọjọ́ dáadáa ọjọ́ márùndínlógún oṣù kẹta ọdún tá a wà ní rẹ̀ yìí lọ́jọ́ òní mo fẹ́ ká fi ọpẹ́ fún Olúwa èmi ni ọ̀rẹ́ yìí Godfrey Emuze àpọ́sítélì Jésù Kristi lèmi o ẹni tá a rán lákòókò yìí ni fún ìgbà yìí àti àkókò yìí la rán mi fún ìwọ tó bá ń gbọ́ mi a rán mi sí ọ ohun tó bá ti mú ọ pàdé mi lórí afẹ́fẹ́ a rán mi sí ọ nìyẹn ohun tó bá ti mú ọ pàdé mi lójú ayé nínú ayé a rán mi sí ọ nìyẹn a sì rán sí mi náà nìyẹn gbá ohun tá a fi rán mi sí ọ ọ̀rọ̀ Ọlọ́run ni bẹ́ẹ̀ ni ìrere Kristi náà ni ìrere Kristi Jésù náà la fi rán mi sí ọ mo fẹ́ kó dúpẹ́ mo fẹ́ kó yin Ọlọ́run ọba tó mú ọ wà láyé tó mú èmi náà wà láyé Ọlọ́run tó tó sìn Ọlọ́run tó tó gbéga Ọlọ́run tó tó bọ Ọlọ́run tó tó ní Ọlọ́run tó tó ṣe kí tó tó júbà òun lọ́lọ́run mo fẹ́ ká gbéga Ọlọ́run Ísírẹ́lì ni Ọlọ́run gbogbo wa sì ni Ọlọ́run Ábúráhámù Ọlọ́run Jákọ́bù Ọlọ́run Ísáàkì mo fẹ́ ká gbéga níbikíbi tó o bá wà Ọlọ́run tí ò jẹ́ ká dòkú lánàá Ọlọ́run tó jí wa sí ilẹ̀ alààyè lónìí Ọlọ́run tó ń tọ́jú wa Ọlọ́run tó fún wa ní ayọ̀ tó fún wa lálàáfíà Ọlọ́run tó fún wa ní okun àti agbára Ọlọ́run olórí ọ̀fẹ́ Ọlọ́run aláàánú alikato biliakata Ọlọ́run aláàánú ni Ọlọ́run olórí ọ̀fẹ́ ni mo fẹ́ ká yìn ká gbéga káyìn ká gbéga bẹ́ẹ̀ ni káyìn ká gbéga ojoojúmọ́ láàárín báyé ṣe ń lọ lè ilíbà kátó bá kàtà vàlí kàtà àárín báyé ṣe ń lọ àárín bí gbogbo ẹ̀ ṣe ń lọ ìwọ tó bá wò pé o ní àwárí kan o láwárí kan mo fẹ́ kó mọ̀ pé ohun tó ń là kọjá kò tó ohun tẹ́lòmíì ń là kọjá o ibi tó kí sí ẹ yẹn ó ní bó ṣe rí lọ́dọ̀ ẹlòmíì ohun tó sì kọwájú sí ẹ̀yìn ló kọ sẹ́lòmíì mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ìwà ń bì ìwọ tó ìwà ń bì Ọlọ́run létò fún ẹ ó ní ìpinnu fún ẹ bẹ́ẹ̀ ni ó ní ètò dídára fún ó sì ní ìpinnu dídára fún ọ kò tí ì gbàgbé rẹ ni bẹ́ẹ̀ ni kò sì fọ̀rọ̀ rẹ jáfara ìwọ tó bá gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run tó bá gbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ àwọn wòlíì tó gbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ ìpè o gbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ orí òkè yìí ó yẹ kó o mọ̀ wípé lóòótọ́ lọ́lọ́run létò fún ayé rẹ̀ lóòótọ́ lọ́lọ́run fọ̀rọ̀ rẹ jáfara lóòótọ́ lọ́lọ́run rántí ẹ kò gbàgbé ẹ ó lóhun tó fẹ́ mú jáde lórí ọ̀rọ̀ rẹ ó lóhun tó fẹ́ mú jáde bẹ́ẹ̀ ni àyọpẹ́ yìí ń bẹ nítorí náà ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ Ọlọ́run tó ní gbogbo ayé wa lọ́wọ́
Ọlọ́run tó ní ìgbà àti àkókò wa lọ́wọ́, Ọlọ́run tó ní ẹ̀mí wa lọ́wọ́, àlékètò fílíà kàtà. Ọba tó ní ẹ̀mí ẹ̀ tó ní ẹ̀mí náà. Ìwé mọ́ sọ pé ọkàn ọba àti ìjòyè ń bẹ lọ́wọ́ rẹ̀, ó ń bẹ níkàáwọ́ rẹ̀. Olólọ́kàn ọba, olólọ́kàn ìjòyè o. Bẹ́ẹ̀ ni gbogbo alágbára wa láyé ẹlẹ́dàá là ń sọ nípa rẹ̀ yìí. Òun ló dá gbogbo ohun tá a rí, òun ló dá gbogbo ohun tí a kò rí, òun ló dá gbogbo ohun tí a mọ̀, òun ló dá gbogbo ohun tí a kò mọ̀. Ẹ ká gbé ga sà, ẹ ká gbé ga dáadáa. Ọ̀pọ̀ ló ń fi Ọlọ́run ṣeré torí wọn mọ̀ ni. Ọ̀pọ̀ ló ń ṣe bí wọ́n ṣe wò nínú ayé torí pé wọn mọ̀ Ọlọ́run ni. Ọ̀pọ̀ ló ń ṣèkà ló ń ṣe bí nínú ayé torí pé wọn mọ̀ Ọlọ́run. Àmọ́ gbogbo ènìyàn ló ń padà bọ̀ wá bọ́ alẹ́bíluwakàtà. Gbogbo wa là ń padà bọ̀ wá bọ́ Ọlọ́run òdodo, Ọlọ́run òdodo, Ọlọ́run ìmọ́lẹ̀, Ọlọ́run òdodo, Ọlọ́run ìmọ́lẹ̀. Gbogbo wa là ń padà bọ̀ wá bọ́ aládé wúrà abárò sí fàlíà. Kò sẹ́ni fi jọba, òun nìkan ṣe lọ́ba o. Òun lọ́ba tí ń fi àwọn ọba jọba. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe. Agbé ọ̀gá yẹn Ọlọ́run ìpè. Ó ṣe Ọlọ́run ìgbà pípẹ́ arúgbó ọjọ́. Ó ṣeun. Ọba tó dá ayé àti ọ̀run. Àbáríkàtà. Ọba tó nílẹ̀ tó ní òkè tó ní gbogbo wa. Ọlọ́run ó ṣe àyìn. Abíamọ tòótọ́. Ó ṣe o àyìn agbé ọ̀gá. Aba búburú lábẹ́ ṣẹ́ lórí ọkọ, lórí aya àyìn, lórí àwọn ọmọ wa àyìn, lórí àwọn alábàágbé wa àyìn, lórí àwọn alábàárà wa, oníbàárà wa àyìn, àwọn gbogbo ènìyàn, àwọn tá à ń tajà fún tó ń tajà fún wa àyìn. Ọba tí ò jẹ́ ajẹ́ májèlé mọ́ ń jẹ àyìn alipi kutupalia. Ọba tí ò jẹ́ agbójú oorun dójú kú, ọba tí ò jẹ́ aṣàìsàn àyìn agbé ọ̀gá. Ọba tó ń tọ́jú wa, àwa tá à ń rìn láti orílẹ̀-èdè kan dé orílẹ̀-èdè mìíràn, Ọlọ́run ló ń tọ́jú wa. Ọba tí ò jẹ́ ká ti rìn àjò, bẹ́ẹ̀ ni ká ti rìn àjò dójú ikú. Ọlọ́run ó ṣe. Kò síbi tí ò séwu láyé, bẹ́ẹ̀ yóò jáde ewu ń bẹ. Òun làwọn àgbàlagbà ti sọ pé ewu ń bẹ lóko ló ń gẹ́ fúnra rẹ̀. Ewu ni, odidi ewu ni. Ewu ń bẹ láyé. Ọlọ́run aláàbò wa, aláàbò Ísírẹ́lì, aláàbò wa ó ṣe. Àwa ní Ísírẹ́lì ẹ̀mí. Gbogbo àwa tá ti fàyè wa fún Jésù ní Ísírẹ́lì ẹ̀mí, àwa ní jú ẹ̀mí fún Ọlọ́run o. Nítorí náà àwa gangan tá a gba Jésù lólúwa tó lùgbàlà wa, àwa ní ìpín rẹ̀, àwa sì ní ogún ìbí rẹ̀ láyé. Nítorí náà a lè pè é ní Ọlọ́run Ísírẹ́lì torí pé àwa ní Ísírẹ́lì ẹ̀mí ní àkókò yìí nísinsìnyí gẹ́gẹ́ bí májẹ̀mú tuntun ta ní nínú Kristi Jésù. Ọlọ́run ó ṣeun, aláàbò wa ó ṣeun. Ọba tí ó ń tọ́jú wa, ó ní ẹni tó ń tọ́jú Ísírẹ́lì kì í sùn kì í tòògbé, ẹni tó ń ṣọ́ wa lójúmọ́ ní gbogbo ìgbà gbogbo àìkú ń sùn kì í tòògbé. Ẹ wo bó ṣe ń lọ lóde lónìí, ẹ wo àwọn ènìyàn tí ń sunkún, ajínigbé ajínipa, ẹ wo àwọn ènìyàn tí ń sunkún, àwọn oníṣẹ́ ẹbí káàkiri nílùú tá a wà yìí àti ìlú òkè òkun. Ẹ wo bí gbogbo rẹ̀ ṣe ń lọ. Àmọ́ ní tèmi ní tirẹ̀ gẹ́gẹ́ bí àgọ́ ọ̀wọ́ olódodo, ìwé mọ́ sọ pé èrò ayọ̀ nìkan la máa gbọ́. Ọba tó jẹ́ ká gbọ́ èrò ayọ̀, ó ló ń pa wá mọ́. Kò já bọ́lé àwọn ọ̀tá lọ́wọ́, kò já bọ́lé àwọn ẹni ibi lọ́wọ́, kò já bọ́lé àwọn oníṣẹ́ ibi lọ́wọ́. Ọlọ́run ló ń pa wá mọ́. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò tó péye lórí rẹ, lórí èmi náà. Ọ̀pọ̀ nu wa máa fa àwọn ọmọ wa lẹ̀ kó máa dá lọ léèwé. Àwọn ọmọ wa náà là á dá lọ léèwé, àwọn lá dá sọdá títì, àwọn lá dá rìn lọ léèwé, àwọn lá dá ṣe gbogbo ẹ̀. A ní pọ́ńtì àti ìdàgbà mi ní wá kú, mi tó ibo ló ti fẹ́ rí abímọ má jẹun, ibo ló fẹ́ rí abímọ má ṣe nǹkan mi ní wá para mi. Lóòótọ́ ni o lè para rẹ. Ọlọ́run ló kúkú ń tọ́mọ. Ohun tó bá sì ti fi lé Ọlọ́run lọ́wọ́, ó ní agbára àti ipá láti tọ́jú rẹ̀. Bẹ́ẹ̀ ni a sì kì í tọ́mọ pẹ̀lú ẹ̀rù, à ń tọ́mọ pẹ̀lú ìgbàgbọ́ ni. Mo fẹ́ ká wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn tó ń bá wa tọ́mọ. Alẹ́ kò píkì àkàtà. Ọlọ́run tó ń bá ẹ tọ́mọ, tó ń bẹ́ mi náà tọ́mọ. Ọlọ́run tó jẹ́ sunkún lórí ọmọ. Zavalia kàtà. Olórí ẹ̀mí kan sọ, ó ní mo ti jìyà lórí ọmọ, má jẹ́ ń jìyà lọ́wọ́ ọmọ. Mo ti jìyà lórí ọmọ, má jẹ́ ń jìyà lọ́wọ́ ọmọ. Ọlọ́run tí ò ní jẹ́ ká jìyà lọ́wọ́ ọmọ, torí a jìyà lórí ọmọ. Ọlọ́run tó ń bá wa tọ́mọ, òun ló ń bá wa tọ́mọ. Àwọn tí wọ́n gba Ọlọ́run gbọ́ fún ọmọ, Ọlọ́run ló fún wọn lọ́mọ. Àwọn tó tún bímọ náà, Ọlọ́run ló ń bá wọn tọ́mọ. Ọlọ́run ló mú gbogbo wa dàgbà, torí gbogbo wa jẹ́ ọmọ ọwọ́ níwájú rẹ̀. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ dáadáa, ká dúpẹ́ dáadáa. Èèyàn kánjú di ọpẹ́, bó bá ṣe wá fún ọ lẹ́mìí dúpẹ́. Tó bá lè yíra lọ́wọ́ Ọlọ́run,
lọ́wọ́ Ọlọ́run yìí rà lọ́wọ́ rẹ̀. Ọlọ́run tó mú wa láyé mú wa láyé rẹ̀. Mo máa ń sọ fọ́pọ̀lọpọ̀ ènìyàn pé àlàáfíà òun lògùn ọrọ̀. Ẹni tí ò láfíà ò lọ́rọ̀ o. Torí ẹni tó lọ́rọ̀ tí ò bá ní àlàáfíà, ọrọ̀ tó ní a máa fi wá àlàáfíà kiri. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ẹni tó bá lálàáfíà tí ò bá tí lọ́rọ̀, ṣùgbọ́n tó ń jẹun, yóò lọ́rọ̀. Àkókò àti ìgbà ni ò tí tó, yóò lọ́rọ̀, yóò padà lọ́rọ̀. Àlàáfíà rẹ ni kí ọ̀tá má gbà lọ. Àlàáfíà rẹ ni kí ọ̀tá má ṣe kíni, kó má jí gbé lọ. Ọba tí ò jẹ́ kí a sọ àlàáfíà wa nù. Akasu frade kò sí tabalia. O ṣé. Sọ fọ́lọ́run níbi tó wà pé Ọlọ́run gbogbo àgbáyé o ṣé o. Jésù Kristi o ṣé fún àlàáfíà tó fi fún wa. Àlàáfíà ọkọ, àlàáfíà ìyàwó, àlàáfíà àwọn ọmọ, àlàáfíà àwọn ẹ̀gbọ́n àbúrò, àlàáfíà ìgbéyàwó, àlàáfíà àwọn òbí. O ṣeun pé àti ẹ̀ ń gbúrò ara wa láyọ̀ àtàlàáfíà. Àwa tá wà ní ìlú tá a wà yìí àtàwọn tó wà lókè òkun, gbogbo àlà ń gbúrò ara láyọ̀ àtàlàáfíà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ sọkún lórí ẹnikẹ́ni. Ọlọ́run tó jẹ́ arógun ẹgbẹ́ dìgbàdìgbà. Ó di ilé ìwòsàn, ó di gbá, ó dàwó. Ọlọ́run ó ṣe. Àwọn ogun bẹnu ayé. Ogun sì ń kí. Ó kì í síbẹ̀, ó kì í sẹ́sẹ̀ ràgó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lé alórí ọ̀fẹ́ àti ṣáná fún. Tá a máa ṣáná fún ọ, gbàdúrà fún ọ, bá wọn wojú Olúwa. Tá a sì máa rí wípé ogun tó ń jà wọ́n kì í síbẹ̀, ó kì í síbẹ̀. Ogun tó ń jà wọ́n kò ń ṣe iṣẹ́ ọjọ́ kan. Ogun tó ń jà wọ́n kò ń ṣe iṣẹ́ ọjọ́ méjì. Ogun tó ń jà wọ́n kì í ṣe iṣẹ́ ọ̀sẹ̀ kan. Gbọ́mi sà, ogun le, ọba tí ò jẹ́ abógun lọ. Ọba tí ò jẹ́ abógun lọ, ìwọ ni ò mọ iyì Jésù. Ìwọ ló mọ iyì ẹ̀mí mọ́, ìwọ ló mọ iyì ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n àwa tá a mọ iyì rẹ̀, ojoojúmọ́ la fi ń dúpẹ́. La fi ń dúpẹ́. Ọ̀tá ò bá ẹnikẹ́ni ṣeré, èṣù ò bá ẹnikẹ́ni dọ̀wẹ́kẹ̀, èṣù ò bá ẹnikẹ́ni ṣeré. Ìwọ ló ń ṣeré, ìwọ ló rò bí gbogbo tó ń ṣẹlẹ̀ sí ojú lásán ni. Ọ̀tá mọ tó ń ṣe, ìwọ ló mọ tó ń ṣe. Nítorí náà, mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tí ò jẹ́ ká bógun lọ. Kò jẹ́ abógun lọ, kò jẹ́ abáyé lọ, kò jẹ́ abógun lọ. Ọlọ́run ó ṣé, àyìnyọ́. Pariwo ẹ̀mí mímọ́ ó ṣé, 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 ẹ̀mí mímọ́ ó ṣé. Jésù ó ṣé, Bàbá ó ṣé, Bàbá ó ṣé. Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Àdúrà la wá gbà lónìí. Ohun tá a fi rán mi nìyẹn. Kókó ohun tí a fẹ́ gbàdúrà lé lórí ni yíyí ìgbà tí àkókò padà. Òun la fẹ́ gbàdúrà lé lórí. Kàbárò sótó vakadia. Ẹ̀mí ìsọtẹ́lẹ̀ ń bẹ lára mi. Nítorí náà mo sọ tẹ́lẹ̀ fún ọwọ́ tó ń gbọ́ mi tí gbàgbọ́ rẹ rọ̀ mórí òkè yìí. Ọlọ́run yí ìgbà tí àkókò rẹ padà sí rere. Òrà mi yẹn ṣe jẹ́ ká mi yẹ kó láre rẹ̀, jẹ́ káwọn tó wà nítòsí ẹ̀ kàn wò ó pé kí ló le tó yìí tó ń ṣàmì tó yìí. Ọ̀rọ̀ ayé rẹ̀ ni, ọ̀rọ̀ ayé rẹ̀ le jù bẹ́ẹ̀ lọ. Ọ̀sísà àlékúbà yìí di kàtàbà. Ọlọ́run àwọn ọmọ ogun yóò yí ìgbà tí àkókò rẹ̀ padà sí rere. Nǹkan kan ní dúníyàn. Ezuvra kàtàbà. Ohun oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Ọ̀pọ̀ ló wà láyé lónìí. Wọn ò tí ì ní ìgbà ìsinmi tàbí àkókò ìsinmi. Wọn ò tí ì rí ìgbà ìtùnú tàbí àkókò ìtùnú. Wọn ò tilẹ̀ tí ì rí ìgbà ìtura tàbí àkókò ìtura. Láti inú eérú dénú iná, láti inú iná dénú eérú ni ìrìn àjò wọn rí. Láti inú ìbànújẹ́ dénú ìbànújẹ́, láti inú ìdojúkọ dénú ìdojúkọ, láti inú ìpèníjà dénú ìpèníjà. Ẹnìkan tilẹ̀ bí mi lọ́dún kan sẹ́yìn pé ṣógun láyé ni mo ní bẹ́ẹ̀ ni. Ezovalika tó valikata. Oníṣógun láyé mo ní bẹ́ẹ̀ ni. Àjọ wàánu rẹ̀ àjọ bá ni. Ìyàtọ̀ èmi rẹ̀ ni wípé èmi ti gbà pé Ọlọ́run nìkan ló lè gbani lọ́wọ́ ọ̀tá, kò sí nǹkan mìíràn. O ò lè lọ bá èṣù kó gbà ẹ́ lọ́wọ́ èṣù. Torí èṣù ló ń ṣe é, o tún lọ bá kó gbà ẹ́. Báwo ló ṣe gbà ẹ́? Yóò sún ọ jẹ ni. Yóò fi ọ ṣe gbogbo tó fẹ́ fi ọ ṣe ni. Yóò dà ọ́ ríboríbo, yóò dà ọ́ ríboríbo, yóò tàn ọ́, yóò gba gbogbo tó ní lọ́wọ́ rẹ̀. Yóò fi ọ ṣe làgàlàgà, yóò fi ọ làgàlàgà. Tó bá wá sí tán, yóò ṣe kíni? Yóò rán ọlọ́bẹ̀lẹ̀ dà rẹ̀ pé kó máa lọ. Ọlọ́run nìkan ló ń gbani lọ́wọ́ ọ̀tá, ló ń gbani lọ́wọ́ ogun. Olówó ń rógun.
tálíkà arógun. Bẹ́ẹ̀ ni ẹni tí ó ní ipò a máa rógun, ẹni tó lágbára a máa rógun. Kò sẹ́ni tí ó wà láyé tó gun òde bá. Mo ń sọ nípa ogun tó ní í ṣe pẹ̀lú ìpèníjà àyànmọ́, tó ní í ṣe pẹ̀lú àwọn ìdojúkọ àyànmọ́, tó ní í ṣe pẹ̀lú àwọn inúnibíni èyí tí ò kọ́ ti wà. Ìwà rẹ̀ dá, ìwà rẹ̀ ò dá, yóò ní kọ́ta má ṣọ̀tá ẹ. Iṣẹ́ ọ̀tá ni láti ṣọ̀tá, iṣẹ́ tìrẹ ni láti gbọ́ Ọlọ́run gbọ́, láti súnmọ́ Ọlọ́run, láti jọ́sìn sí Ọlọ́run, láti borí ọ̀tá ní gbogbo ìgbà, ní gbogbo ààyè. Nítorí náà mo sọ tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan sí fún àwọn tó ìgbàgbọ́ wọn rọ̀ mórí òkè yìí láti gbà. Kàbílíà tàkàpòlìà alẹ́ kòtòbọ̀ nípa ìpè. Mo pa láṣẹ ìwọ tó ń gbọ́ mi, Ọlọ́run àwọn ọmọ ogun yóò yí ìgbà tí àkókò rẹ padà sí rere. Ohun tí a fẹ́ sọ lónìí, ọ̀rọ̀ ìgbà tí àkókò ni àdúrà sì la fẹ́ gbà, ṣùgbọ́n wọ́n máa fi yé wa bí ọ̀rọ̀ ìgbà tí àkókò ṣe jẹ́. Ká gbàdúrà yìí ná. Ọlọ́run ṣí mi níyè lónìí, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kí ó yé mi, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó sọ mí di alágbára. Gbàdúrà yìí sí Ọlọ́run. Bàbá mi ò ṣí mi níyè, mo ṣetán àti gbọ́rọ̀ rẹ, jẹ́ kó yé mi, jẹ́ kó yé mi, jẹ́ kó sọ mí di alágbára nínú rẹ, jẹ́ kí ọ̀rọ̀ rẹ ó yé mi, kó sọ mí di alágbára nínú rẹ. Jésù Kristi Olúwa wa, àmín. Mo fẹ́ ká bẹ̀rẹ̀ kíkà ọ̀rọ̀ Ọlọ́run wa ní orin Dáfídì, sáàmù orin Dáfídì, ẹsẹ̀ 102. Orí 102, ẹ mọ́ bínú. ẹsẹ̀ kẹtàlá orin Dáfídì yẹn, orí 102 ẹsẹ̀ kẹtàlá. A kò máa ka ẹsẹ̀ Bíbélì díẹ̀ lónìí. Àdúrà tá fẹ́ gbà ní kókó kí n ti súre fún gbogbo ènìyàn. Ó ní ìwọ ó dìde, ìwọ ó ṣàánú fún Síónì, nítorí ìgbà tí ṣe ojú rere sí i. Nítòótọ́ àkókò náà dé. Mo pa láṣẹ ìwọ tó ń gbọ́ mi, Ọlọ́run yóò ṣàánú fún ọ. Mo ní Ọlọ́run yóò fi ojú rere wò ọ́. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kó yí ọ, nítorí ọ̀rọ̀ Ọlọ́run tá a ṣe kàtán yìí, wípé ojú rere lákòókò, àánú lákòókò. Ojú rere ó ní ìgbà àti àkókò, àánú ó ní ìgbà àti àkókò. Àsìkò kan wà, àsìkò àánú ni. Ìgbà kan wà, ìgbà àánú ni. Àwọn àsìkò kan wà, àsìkò ojú rere. Àwọn ìgbà kan wà, ìgbà ojú rere ni. Kì í ṣe gbogbo ìgbà ní ìgbà àánú. Kò sí iye àdúrà tó lè gbà. Kò ń ṣe gbogbo ìgbà ní ìgbà ojú rere. Kò ní ṣe ẹni tó ń gbàdúrà fún ọ. Ohun gbogbo lábẹ́ ọ̀run bẹ lábẹ́ àkóso ìgbà àti àkókò. Ká wo ní ìwé oníwàásù. Ìwé oníwàásù yẹn ká sáré wò. Ìwé oníwàásù kó lè yé wa dáadáa oríta ìjàkadì ẹ̀mí wa lónìí. Ìwé oníwàásù orí 3. Orí 3 ẹsẹ̀ kìíní kí ló sọ? Olúkúlùkù ohun ni àkókò wà fún, àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run. Ṣé oníṣẹ́ lọ́wọ́? Ìgbà àti àkókò wà àti ṣiṣẹ́ o. Àkókò kan wà, ìgbà kan sì wà tí iṣẹ́ ò ní ṣe é ṣe. Gbọ́ mi sà. O níṣẹ́ lọ́wọ́, ìgbà ni, abẹ́ ìgbà ló wà, abẹ́ àkókò ló wà. Olúkúlùkù ohun ni àkókò wà fún, àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run. Gbogbo nǹkan tá à ń ṣe láyé, gbogbo ìrírí wa láyé ló ń bẹ lábẹ́ àkóso ìgbà àti àkókò. Òun ló sì jẹ́ wípé kò sí bí ìrírí ṣe lè lọ. Kò bá jẹ́ ìrírí tí ò da, ìrírí tí ò mú ní ènìyàn dùn, tó bá lọ títí tí agbára rẹ̀ ò gbé, tí ipá rẹ̀ ò gbé, tó lọ títí tí orí kan ṣe sí, àsìkò kan máa dé, á yí padà. Ó máa yí padà. Bí ò bá yí padà, ìwà yí padà. Bẹ́ẹ̀ ni ohun gbogbo lábẹ́ ọ̀run ló wà lábẹ́ àkóso ìgbà àti àkókò. Ìyẹn ni wípé bí ìṣẹ̀lẹ̀ tó yàtọ̀ sí ohun tó ní ìrírí lónìí bá máa ṣẹlẹ̀, á jẹ́ pé ìgbà yẹn ló máa yí padà, àkókò yẹn ló máa yí padà,
á jẹ́ wípé Ọlọ́run nílò àti yí ọwọ́ aago yẹn kó yí ìgbà àti àkókò padà. Nítorí náà bí ìpín ènìyàn náà bá máa yí padà, bí ìyàn mímú ìyàn tí ó bá máa yí padà di ọ̀pọ̀lọpọ̀, á jẹ́ wípé ìgbà àti àkókò náà ló nílò àti yí padà. Ó lè jẹ́ pé nígbà tí Joseph láàlá rẹ̀, ó ní pé a fún ìlú ní ọdún méje ọ̀pọ̀lọpọ̀ àti ọdún méje ìyàn, torí pé gbogbo nǹkan làkókò wà fún, kò sóhun tó lákòókò, kò sóhun tó nígbà. Ìgbà ooru wà, ìgbà ìtura wà, ìgbà òjò wà, ìgbà ẹ̀rùn wà, kò sóhun tí ò lákòókò. Nítorí náà ìdojúkọ ó lákòókò ìpèníjà lákòókò. Ṣé o tún fẹ́ gbọ́? Ogun jíjà ó lákòókò, ó nígbà. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan lábẹ́ ọ̀run lè gbà tí àkókò wà fún. O gbọ́dọ̀ lóye ìgbà tó wà. Àmọ́ nǹkan kan mo fẹ́ fi hàn wá lónìí tí mo fẹ́ ká gbàdúrà. Mo fẹ́ fi hàn lónìí mo fẹ́ ká gbàdúrà. Àmọ́ ká tó gba àdúrà yẹn, àdúrà àkọ́kọ́ tí mo fẹ́ kí gbogbo àjọ gbà lélẹ̀ yìí pé tí o bá tí dé àkókò rẹ, tí o bá tí dé ìgbà rẹ, ire ò tí yí kàn ẹ́ nìyẹn. Alibaka sotova. Mo pa láṣẹ fún ọ tó létí láti gbọ́ mi, tí ó lọ́kàn láti gbà mí gbọ́ lónìí gẹ́gẹ́ bí ẹni tí a fi ṣe ọba àwọn bá rán. Gbọ́ sà. Mo pa láṣẹ fún ọ wípé ìgbà tí àkókò rẹ ó dé lónìí. Torí tí ìgbà tí àkókò rẹ ò bá dé, ire rẹ ò dé o. Ẹgbọ́n táwọn àgbàlagbà wí. Ẹgbọ́n táwọn àgbàlagbà wí. Ó ní pé ọ̀rọ̀ ọ̀la kì í yá. Bẹ́ẹ̀ ni, kí nìdí tí ọ̀rọ̀ ọ̀la ò kì í fi ń yá? Nítorí pé ìgbà àti àkókò ló mú dání. Ó lè jẹ́ kí ọ̀pọ̀ tó bá ti jìyà yẹ kó jọrọ̀ kó tó lọ. Nígbà tí a gba àjàrà mọ́ Nábótì lára, a gbà á lọ́wọ́ rẹ̀ nítorí pé àjẹ́bìnrin Jésíbẹ́ẹ̀lì ó wò wípé ọba ọkọ rẹ̀ Árábù ó ń sunkún lórí ọgbà àjàrà Nábótì. Ó bá òwe ta ló ń jẹ́ Nábótì níbi tí mo wà, tí mo lájẹ́, tí mo láwọn ẹ̀mí òkùnkùn lábẹ́ àkóso mi, wípé ẹ jẹ́ lọ gbà lọ́wọ́ Nábótì. Kọ́lọ́run tó gbèjà Nábótì gbà. Nábótì ti sunkún kù. Igbe a máa pààyàn, ẹkún a máa pààyàn, èèyàn lè ronú kùsà. Bẹ́ẹ̀ ni àwọn olóyìnbó pè ní depression, tàbí kọ́ ní pé high blood pressure, ìrònú ni. Nígbà tí ìṣòro bá pọ̀, nígbà tí ogun bá pọ̀, ohun tó o ní tí ò tiẹ̀ tí ì tó rẹ, tó ò tó ẹ, wọ́n tún gbà á mọ́ ẹ lọ́wọ́ torí pé wọ́n lágbára láti gbà á. Ohun tó tiẹ̀ sí Nábótì ni ó kígbe, ó pariwo, ó gbàdúrà, ó rìn jìnnìjìnnì, ó gbìyànjú kọ́lọ́run tó dìde láti gbèjà Nábótì kó tó rán wòlíì lọ bá ọba Árábù. Nábótì ṣe kíni? Ó ti gbẹ̀mí mì. Mo ní kógo tó dé lórúkọ Jésù ò ní gbẹ̀mí mì. Kógo tó dé ọ̀tá ò ní ṣe kíni? Kò ní pa ẹ́. Gbọ́ mi sà, ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún. Fẹ́ kọ́kọ́ gbàdúrà yìí pé lábẹ́ bó ti wù kó rí, kọ́lọ́run kó ṣe ìgbà yìí ní tirẹ̀, kó ṣe àkókò yìí ní tirẹ̀. Ohun tí ìwé Isaiah orí 61 ní sọ nìyẹn. Kó ṣe ìgbà yìí ní tirẹ̀, kó ṣe àkókò yìí ní tirẹ̀. Abáríàkàtà, àdúrà tó tọ́ ni o, àdúrà tó tọ́ ni o, gbọ́dọ̀ gbà dáadáa, o gbọ́dọ̀ gbà dáadáa níwájú Olúwa. Ọlọ́run lábẹ́ bó ti wù kó rí, Ọlọ́run bàbá mi o, pariwo níbi tó wà. Sọ pé Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, ṣe ìgbà yìí ní tèmi, ṣe àkókò yìí ní tèmi lábẹ́ bó ti wù kó rí. Asufra kataba, ṣe àkókò yìí ní àkókò mi, ṣe ìgbà yìí ní àkókò ìgbà mi, tí ìtàn mi yí padà sí rere. Ó yá gbàdúrà yìí jẹ́ kó ká ẹ lára, gbàdúrà yìí jẹ́ kó ká ẹ lára. Bí nǹkan bá ṣe ká ní lára sí la ṣe ń ṣe aleka tobilia kata. Ọlọ́run ṣe ìgbà yìí nígbà mi, ṣe àkókò yìí ní àkókò mi. Tí ayé ìtàn mi padà sí rere, tí ayé ìtàn mi padà sí rere. Torí tí ò bá tí ì dé ìgbà mi, tí ò bá tí ì jẹ́ ìgbà mi, tí ò tí ì jẹ́ àkókò mi, ire mi ò tí ì dé, ire mi lẹ́kùnrẹ́rẹ́ ò tí ì dé.
Olúwa ṣe ìgbà yìí ní ìgbà mi, ṣe àkókò yìí ní àkókò mi tí ayé ìtàn mi padà fún rere. Jésù Olúwa wa, àmín. Ìwọ tó rà àdúrà yẹn gbà, làbílíà kàtà, ò ní tà sí èsì àdúrà yẹn. Ò ní tà sí èsì àdúrà yẹn. Ìwọ la fún lọ́dún yìí, ìwọ la fún lónìí, ìwọ ló lónìí. Alibra kàpà, ìwé mọ́ sọ pé òní lọ́jọ́ tó Olúwa dá, ó sì pe ìgbà yìí ní tirẹ̀. Ọlọ́run gan fún ara rẹ̀ ó ń pe ìgbà nítọ̀dọ̀ ẹ̀, ó ń pè nítọ̀dọ̀ ẹ̀, ó ń sọ fún wa pé èmi mo nígbà yìí. This is the day of the Lord. Èmi mo lónìí, èmi mo nígbà yìí. Ìwọ náà o gbọ́dọ̀ mọ bá ṣe ń pe ìgbà ní tirẹ̀. Mo pa láṣẹ fún ọ tó rà àdúrà yẹn gbà tó sì rà mí ṣe. Lórúkọ Jésù, oṣù rẹ ni, ọjọ́ òní ọjọ́ rẹ ni, ọdún rẹ ni, ìgbà yìí ìgbà rẹ ni, àkókò yìí àkókò rẹ ni. Ìtàn rẹ yóò yí padà sí rere lábẹ́ bó ti wù kó rí. Ní músífílíà kàtà, ìtàn rẹ yóò yí padà sí rere. Ẹ̀mí àwọn wòlíì yóò ń dá ẹ̀kúnrẹ́rẹ́ rẹ fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì kò yí padà. Kò yí padà. Wọ́n tó rà mí ẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Mo ní kò yí padà. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká sáré wo ohun tí mo fẹ́ fi hàn wá nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí kìíní ẹsẹ̀ 7. Báwo ni a ṣe ń yí ìgbà àti àkókò padà? Jésù fúnra rẹ̀ ló fún aláṣírí ẹ nígbà àkọ́kọ́ ń bí. Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí kìíní ẹsẹ̀ 7. Báwo la ṣe yí ìgbà àti àkókò padà? Ó sì wí fún wọn pé kì í ṣe tiyín láti mọ àkókò tàbí ìgbà tí Baba ti yàn nípa agbára òun ti kára rẹ̀. Tí ohun gbogbo bá ń bẹ lábẹ́ àkóso ìgbà àti àkókò. Ìgbà àti àkókò fún ara rẹ̀ abẹ́ àkóso kí ló wà? Jésù sọ fún wa wípé ó wà lé abẹ́ àkóso agbára Ọlọ́run. Ó wà lábẹ́ àkóso agbára Baba. Agbára òun ti kára rẹ̀, òun ní ìgbà àti àkókò wà nínú rẹ̀. La ilakato bakaba. Yóò wá yé wa ohun tí Dáníẹ́lì sọ nínú ìwé Dáníẹ́lì orí 2 ohun tó sọ. Ìwé Dáníẹ́lì orí 2 ẹ gbọ́ ohun tó sọ. Ó máa wá yé wa dáadáa nígbà tó sọ fún wa wípé Ọlọ́run ló ń yí ìgbà àti àkókò padà. Báwo ló ṣe ń yí padà? Nípa agbára rẹ̀. Nípa kíni? Nípa agbára rẹ̀. Ẹ gbọ́ tí ìwé Dáníẹ́lì sórí 2 ẹ ká ẹsẹ̀ 21 yẹn àti 22. Ó ní ó sì ń yí ìgbà àti àkókò padà. Ọlọ́run ọba nìyẹn. Kò yẹ kó pẹ́ lẹ̀. Ó ti pẹ́ lẹ́yìn. Kò yẹ kó pẹ́ lẹ́yìn mọ́. Kò yẹ kó pẹ́ lẹ̀ mọ́. Mo pa láṣẹ ayé ìgbà àti àkókò rẹ̀ padà sí rere. Pàápàá ìwọ tó mọ̀ pé o ti pẹ́ lójú kan. Ìwọ tó mọ̀ pé o ti pẹ́ nígbà ẹ̀rùn. Ó yẹ kójò rọ̀. Kára tù ọ́. Ìwọ tó mọ̀ wípé o ti pẹ́ nígbà ìyàn ti mú ọ jù. Ó yẹ kó wọn náà bọ́ sí òdì kejì kó rọ́pọ̀. Kó rí ìkórè káyà rẹ̀ já. Kó rí pé nítorí ó kọjá ohun tó ṣe lọ. Ìyẹn ló ń pè lójú rere. Kó tilẹ̀ rí àwọn ìṣúra àti ẹ̀bùn ohun tí o kò ṣiṣẹ́ fún. Ìyẹn ló ń pè ní ogún. Ogún ni à ń pè ní ohun tí èèyàn rí gbà gẹ́gẹ́ bí ẹ̀bùn tí kò ṣiṣẹ́ fún. Ogún ni. Ẹni tí ò bá sì lógún arógun. Bẹ́ẹ̀ ni. Wọ́n tó bá rógún arógun. Kò ń jẹ́ dandan kó jẹ́ pé òbí rẹ̀ ló máa fún ọ lógún. Torí pé gbogbo gbàdá bá ń gbàdúrà ohun tó ní ṣe pẹ̀lú ogun, wọ́n á ní pé àtìlé wa ni, àti ìpilẹ̀ṣẹ̀ wa ni, àwọn baba ńlá baba wa, láti inú ẹ̀jẹ̀ ni, òbí wa ó fi ogún lẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Àwọn òbí tó fogún lẹ̀ làwọn òbí tí kò rí ogún ìbí, tí wọ́n rí ogún ìbí filẹ̀, wọ́n á fogún lẹ̀ ojú. Torí nígbà táwọn ọmọ òtí tó bá ti rí ogún ìbí wọn, tí wọ́n rí ogún kankan láti jogún, wọ́n á bẹ̀rẹ̀ sí jẹ ìjàkadì àyànmọ́, wọ́n bẹ̀rẹ̀ sí dun àyànmọ́ wọn. Ogun á wá dé nítòsí. Iṣẹ́ odidi ogun ni. Iṣẹ́ ọ̀dá odidi ogun ni. Ìyàn odidi ogun ni. Àmúbọ̀ odidi ogun ni. Odidi ogun ni. Bẹ́ẹ̀ ni. Odidi ogun ni o. Nítorí náà ẹni tí ò bá ti rí ogun arógun. Ọlọ́run jẹ́ arógun wọn. Àwọn tá a bá sì ń bá ogun fà lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run á mú wa borí ogun. Bẹ́ẹ̀ ni. Nítorí náà ìwé mọ́ sọ fún wa ń bí. Ó ní ó sì ń yí ìgbà àti àkókò padà. Ó mú ọba kúrò. Ó sì ń gbé ọba lékè. Ó sì ń fi ọgbọ́n fún àwọn ọlọ́gbọ́n àti ìmọ̀ fún àwọn tí ó mọ òye. Ó fi ohun ìjìnlẹ̀ àti àṣírí hàn
ó mọ ohun tí ó wà ní òkùnkùn, lọ́dọ̀ rẹ̀ ni ìmọ́lẹ̀ sì wà. Nípa agbára Ọlọ́run ló fi ń yí ìgbà àti àkókò padà. Ìwé mọ́ fi hàn wípé agbára Ọlọ́run yí ìgbà àti àkókò padà. Ó túmọ̀ sí pé kò yẹ kí ohun tí o ò nífẹ̀ẹ́ sí kó pẹ́ jù nínú ayé rẹ̀. Kò yẹ kí ohun tí o ò nífẹ̀ẹ́ sí kó pẹ́ jù nínú ìtàn rẹ̀. Ọlọ́run ní agbára láti yí ìgbà àti àkókò rẹ̀ padà. Má máa wò wípé àwọn kan ti fi ẹ́ sílẹ̀. Má máa wò wípé àwọn ẹlẹgbẹ́ rẹ ti lọ, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìgbà rẹ ni ò tíì dé, àkókò rẹ ni ò tíì dé. Ohun mo ṣe ń sọ fún ọ lónìí wípé tó bá lè gbọ́ Ọlọ́run gbọ́ kó sì gba ìrere yìí gbọ́ pẹ̀lú. Ọlọ́run ní agbára àti kéde ìgbà yìí ní ìgbà rẹ, abilé àkàtà. Ó ní agbára àti kéde àkókò yìí ní àkókò rẹ. Kò yẹ kó kú lójú kan náà. Kò yẹ kó parí ìtàn rẹ sójú kan náà. Kò yẹ kó jẹ́ wípé ìtàn tó ń sọ láti ìgbà tó ti bí ọ náà ló yìí ń sọ lónìí. Bẹ́ẹ̀ ni ìyanu lè ṣẹlẹ̀, ìyanu sì lè bẹ̀rẹ̀ tí a bá yí ìgbà rẹ padà, tí a bá yí àkókò rẹ padà. Òun ìwé mọ́ sọ ń bí. Báwo l'Olúwa ṣe ń ṣe nípa agbára rẹ̀? Eléyìí nìkan kọ́ ló ń ṣe nípa agbára rẹ̀ o. Tó bá wo orin Dáfídì, eléyìí ni máa kà sẹ́yìn, ni máa kà kẹ́yìn ká fi gbàdúrà. Orin Dáfídì, orin 66, mẹ́fà àti mẹ́fà, ẹsẹ̀ mẹ́ta àti ìkeje rẹ̀, kí ló sọ? Ó ní ẹ wí fún Ọlọ́run pé ìwọ ti ní ẹ̀rù tó nínú iṣẹ́ rẹ. Nípa ọ̀pọ̀ agbára rẹ ni àwọn ọ̀tá rẹ yóò fi orí wọn balẹ̀ fún ọ. Agbára ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣàfilé àkàtà. Kò sí bó ṣe lè dàbí pọ̀ tá ń borí. Bí Ọlọ́run bá ṣetán àti ṣàánú ẹ, bí Ọlọ́run bá ṣetán àti fojú rere hàn, yóò yí ìgbà àti àkókò yẹn padà. Àwọn ọ̀tá yóò tẹríba nítorí pé agbára rẹ̀ yóò yọ jáde. Yóò sọ pé tó gẹ́ ìyà rẹ tó bọ́ sínú ọ̀pọ̀lọpọ̀, ìyàn tó bọ́ sínú ọ̀pọ̀lọpọ̀. Yóò sọ pé ẹ̀rùn tó bọ́ sínú ìgbà òjò, bọ́ sínú ìtura. Bẹ́ẹ̀ ni yóò kéde ọdún ìtẹ́wọ́gbà rẹ̀. Yóò kéde wípé ìwọ tó ti sọkún, ìwọ tó ti kẹ́dùn pé àsìkò rẹ tó láti rẹ́rìn, yóò kéde pé àti ìgbà àti àkókò rẹ padà. Bẹ́ẹ̀ ni ẹgbọ́n tó sọ ní ẹsẹ̀ kejì yẹn. Ó ní ó jọba nípa agbára rẹ̀ láíláí. Ojú rẹ̀ ń wo àwọn orílẹ̀-èdè kí àwọn ọlọ̀tẹ̀ kí ó má ṣe gbé ara wọn ga. Ẹni tó bá gbéra rẹ̀ ga, ogun kì í kọjá ewé nìyẹn. Ẹni tó bá gbéra rẹ̀ ga láyé yìí, ó ń tọ́ka sọ́lọ́run nìyẹn. Ó ń tọ́ Ọlọ́run, ó fẹ́ kọ́ Ọlọ́run kó kọjú ìjà sí òun nìyẹn. Ọlọ́run ò ní já bọ́ Ọlọ́run jà o. Kò sí ẹni tó lè bẹ́lẹ̀ dà rẹ̀ jà kó ṣe kí ni kó borí o. Kò sí ẹni tó lọ́gàá, Ọlọ́run lọ́gàá gbogbo ènìyàn. Mo sọ fárábìnrin kan gbà kan, ó fọ́n bí ẹ̀fọ̀n, ó pariwo, ó ń ṣe bó ṣe wò, ó ń ṣe gàdàgàdàgàdà. Bó bá tiẹ̀ ń ṣohun tó wù ọ́, tó ń bọ oríṣiríṣi pẹpẹ, tó ń bọ, tó ń ṣohun tó wù ọ́, ṣé kò yẹ kó dá ní àmì òróró mọ̀? Ṣé kò yẹ kó dá ẹni tí Ọlọ́run pè tó sì jíṣẹ́ fún Ọlọ́run, tó yẹ kó dá wọn mọ̀? Kì í ṣe gbogbo ènìyàn lèèyàn ń ṣèkà sí, kò ń ṣe gbogbo ènìyàn lèèyàn ń ṣe ìwọ̀sí sí. Wọn kì í forí adé tẹ̀lẹ̀. Mo wí fún un pé bó bá tilẹ̀ wò pé olówó olọ́gàá, bó bá tilẹ̀ wò pé olọ́rọ̀ olọ́gàá, Ọlọ́run lọ̀gá gbogbo ènìyàn. Ẹni tí Ọlọ́run ò tí ì mú kò sì tí ì dá. Ẹni tí Ọlọ́run ò tí ì mú kò sí yẹ kí ni kò dá. Èṣù gan alára rẹ̀ ń wárìrì níwájú Ọlọ́run ọ̀gá ògo. Bẹ́ẹ̀ ni ó sọ fún un. Nítorí náà mo jíṣẹ́ Ọlọ́run fún. Gbọ́ mi sà, gbogbo wa la lọ́gàá, gbogbo wa ni. Ìwé mọ́ sọ pé Ọlọ́run ń ṣe kí ni? Ó ń jọba nípa agbára rẹ̀ láéláé. Lára bó ṣe ń jọba ni wípé a máa yí ìgbà tí àkókò padà. Àdúrà méjì mo fẹ́ ká sáré gbà kí n tó gbàdúrà fún gbogbo ènìyàn. Zevilia taka soto balia. Ìwọ ló mọ ìtàn rẹ ju èmi tí mo ń bá ọ sọ̀rọ̀ lọ. Ó yẹ kó mọ ìtàn rẹ, ohun tó ti là kọjá àti ohun tó wọn ní ìrírí ju ẹni tí a rán sí ọ lọ. Bẹ́ẹ̀ ni ẹni tí a rán síyàn, ọ̀rọ̀ Ọlọ́run la fi rán ènìyàn síyàn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run la fi rán oníwàásù, ọ̀rọ̀ Ọlọ́run la fi rán ẹni àmì òróró, ọ̀rọ̀ Ọlọ́run la fi rán wòlíì. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run tó láti gbà ọ́ lọ́wọ́ gbogbo àjàgà tó ń bá ọ fínra. Ọ̀rọ̀ Ọlọ́run tó láti dá ọ nídè, ó tó láti tú ọ sílẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run la fi rán mi. Ṣùgbọ́n mo fẹ́ kí wọ́n fi ẹnu ara rẹ gbàdúrà náà kó sọ fún Ọlọ́run, fòpin sí àkókò ẹ̀rùn ní ayé mi, fòpin sí ìgbà ẹ̀rùn ní ayé mi, fòpin sí àkókò ìyàn mímú,
fòpin sí àkókò ìṣẹ́, fòpin sí ìgbà ìṣẹ́, fòpin sí ìgbà ìyàn mímú láti òní lọ. Gbogbo ohun tí ò bá ìfẹ́ rẹ múnú ayé mi, ó yá fòpin sí wọn. Àkókò wọn dópin, ìgbà wọn dópin nínú ayé mi. Ó yá lanu kó gbàdúrà, pariwo ẹ̀ síwájú Olúwa. Sọ pé Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, lónìí lórúkọ Jésù Kristi, fòpin sí àkókò ẹ̀rùn, fòpin sí ìgbà ẹ̀rùn, fòpin sí àkókò ìṣẹ́, fòpin sí ìgbà ìṣẹ́nu ayé mi, fòpin sí àkókò àmúbọ́, fòpin sí ìgbà àmúbọ́nu ayé mi, fòpin sí àkókò ọ̀dá, fi òpin sí ìgbà ọ̀dánú ayé mi, fòpin sí àkókò ohun tí ò bá ìfẹ́ rẹ múnú ayé mi, fòpin sí àkókò tí ọ̀tá ń fìyà jẹ nínú ayé mi, fòpin sí ogun jíjà nínú ayé mi. Alikato baliakata. Ìwọ tó rádúrà yẹn gbà ló bọ́ lónìí. Ìwọ tó rádúrà yẹn gbà ló rọ́nà lọ lónìí. Lèbélé lákàsùfìlì dèkò pílíkàtà. Ọlọ́run fòpin sí lábẹ́ bó ti hùn kórí, fòpin sí. Jẹ́ kí ìgbà yẹn ó yí padà, jẹ́ kí àkókò yẹn ó yí padà. Fún Ọlọ́run kó fòpin sí àkókò ìdádúró lójú kan, kó fi òpin sí àkókò ìdádúró lójú kan, pé láti òní lọ ogun ìdádúró lójú kan ó parí, ogun ìdádúró lójú kan ó parí. Gbogbo ohun tó dá ọ lẹ́sẹ̀ dúró, gbogbo ohun tó mú ọ dágún sójú kan bí adágún omi, ó parí láti ìṣẹ́jú yìí lọ, láti òní lọ. Lábárò sòfà lórúkọ Olúwa, òpin dé bá wọn. Lórúkọ Olúwa, òpin dé bá wọn. Jésù Kristi Olúwa wa, àmín. Jésù Kristi Olúwa wa, àmín. Jẹ́ ká mi ẹ̀ kó lárinrin. Jésù Kristi Olúwa wa, àmín. Ó máa gba àdúrà yìí kí n tó gbàdúrà fún gbogbo ènìyàn. Gbàdúrà lẹ́ẹ̀kan sí o. Ó ní pé ó ní wípé Olúwa yóò dìde, yẹn ká sí ọ létí lẹ́ẹ̀kan sí. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ gbogbo alámọ̀ wípé agbára Ọlọ́run ti jogún rẹ̀ fún wa o. Gbogbo nígbàgbọ́, gbogbo ẹni tó ti gba Jésù lólúwa àti olùgbàlà rẹ̀ ló ti ní agbára Ọlọ́run nínú. Gbogbo ẹni tí ẹ̀mọ́ ń gbénu rẹ̀ ló ní agbára Ọlọ́run nínú. Orí ẹ̀ yóò gba agbára. Ibi tí akọ́kà ẹ̀ ní Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí kìíní ẹsẹ̀ kẹjọ ní ẹ̀ yóò gba agbára nígbà tí ẹ̀mọ́ bá bà lé yín. Ẹ̀mọ́ ní olùtukọ̀ agbára ẹ̀mí mọ́, òun sì ni ó gbé agbára ẹ̀mọ́ káàkiri, agbára Ọlọ́run káàkiri. Ẹ̀mọ́ ló gbé agbára Ọlọ́run káàkiri, la ṣe ń pè ní agbára ẹ̀mí mọ́. Bẹ́ẹ̀ ni, nítorí náà gbogbo onígbàgbọ́ tó ní Jésù tẹ́ ẹ̀mọ́ ń bẹ nínú rẹ̀ ló ní agbára Ọlọ́run. Agbára Ọlọ́run wà fún gbogbo àwọn ọmọ Ọlọ́run ni o. Ó gbọ́ mi kan tí mo sọ. Agbára Ọlọ́run wà fún gbogbo àwọn ọmọ Ọlọ́run. Nípa agbára Ọlọ́run yẹn náà la fi máa yí ìgbà àti àkókò rẹ̀ padà lónìí. Ó ló ṣe máa gbàdúrà kí n tó gbàdúrà. Ó sọ wípé ẹsẹ̀ kẹtàlá yẹn ó ní ìwọ ó dìde, ìwọ ó ṣàánú fún Síónì nítorí ìgbà ti ṣe ojú rere sí i. Nítòótọ́ àkókò náà dé. Nígbà tí àkókò náà dé, tó bá fẹ́ ṣàánú yóò yí ìgbà àti àkókò padà ní. Ohun tó nílò náà ni pé kí àsìkò ìjìyà rẹ kó dópin, kí àsìkò orin kíkọ, àsìkò ìgbádùn, àsìkò ẹ̀rín kó dé. Ó fẹ́ gbàdúrà pé nípa agbára rẹ Ọlọ́run, nípa agbára rẹ kéde àkókò ọ̀pọ̀lọpọ̀ fún mi, kéde ìgbà ọ̀pọ̀lọpọ̀ fún mi nípa agbára rẹ. Nípa agbára rẹ kéde àsìkò ọ̀pọ̀lọpọ̀ fún mi, kéde ìgbà ọ̀pọ̀lọpọ̀ fún mi. Jẹ́ kí ìtàn mi ó yí padà sí rere lóòótọ́. Jẹ́ kí ìtàn mi kó yí padà sí rere lóòótọ́. Ìyàn gbọ́dọ̀ mú mi mọ́, ọ̀dá àgbọ̀dọ̀ dá mi mọ́, àgbọ̀dọ̀ dá mi dúró lórí ìta ìṣerere mọ́, àgbọ̀dọ̀ dá mi gúnlẹ̀ sójú kan mọ́. Kéde ọ̀pọ̀lọpọ̀ fún mi lákòókò yìí. Ó ní àkókò mi dé, ó ní àkókò náà dé, àkókò tèmi. Ìgbà yìí ìgbà tèmi ni, àkókò yìí àkókò tèmi. Àdúrà tó fẹ́ gbà nìyẹn o. Ó máa pariwo, ó sì máa kéde pé Ọlọ́run wípé kéde àkókò ọ̀pọ̀lọpọ̀ tèmi, kéde rẹ̀ lónìí. Kéde ìgbà ọ̀pọ̀lọpọ̀ tèmi, kéde rẹ̀ lónìí. Yí ìtàn mi padà fún rere lóòótọ́. Ó yá lanu kó gbàdúrà yẹn dáadáa. Lórúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Pariwo ẹ̀, sọ pé Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run ìrànlọ́wọ́ mi o. Lórúkọ Jésù, orúkọ Jésù Kristi. Bàbá, pé àkókò yìí ní àkókò mi.
pé ìgbà yìí ní ìgbà tèmi, kéde ọ̀pọ̀lọpọ̀ fún mi lákòókò yìí, kéde ọ̀pọ̀lọpọ̀ fún mi ní ìgbà yìí, yí ìtàn mi padà fún rere, yí ìtàn mi padà sí rere. Likabile akato everidibilu dibela kataba la kataba zavarokotoba pé àkókò yìí ní àkókò mi, pé ìgbà yìí ní ìgbà tèmi, yí ìtàn mi padà sí rere, yí ìtàn mi padà sí rere. Kéde àkókò yìí ní àkókò ọ̀pọ̀lọpọ̀ fún mi, kéde ìgbà yìí ní ìgbà ọ̀pọ̀lọpọ̀ fún mi, kéde àkókò yìí ní àkókò ìṣerere mi, kéde ìgbà yìí ní ìgbà ìṣerere mi, kéde àkókò yìí ní àkókò ìgbédìde mi, kéde ìgbà yìí ní ìgbà ìgbédìde mi, yí ìgbà mi padà bọ̀ sí rere lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run gbogbo àgbáyé mo kéde gẹ́gẹ́ bí àṣẹ tó gbélé mi lọ́wọ́ àti ohun tó fún mi lónìí fún gbogbo ènìyàn tí ìgbàgbọ́ rẹ̀ rọ̀ mọ́ orí òkè yìí, gbogbo ènìyàn tó ń bẹ lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ tó sì ń gbọ́ mi ní gbogbo àgbáyé, mo pa láṣẹ ó yá yí ìgbà àti àkókò wọn padà sí rere. Mo fi òpin sí ìgbà ọ̀dá, ìgbà ìṣẹ́, ìgbà ìdojúkan, àkókò ìdojúkan, àkókò ìdádúró, àkókò àmúbọ́. Mo fòpin sí látòní lọ. Mo kéde fún ọ, ìwọ tó ń gbọ́ mi, tó rà mí yìí ṣe, tí ìgbàgbọ́ rẹ rọ̀ mọ́ ìpè yìí àti orí òkè yìí. Mo kéde àkókò ìṣeré rẹ bẹ̀rẹ̀, àkókò ìgbédìde rẹ bẹ̀rẹ̀, ìgbà ìṣeré rẹ bẹ̀rẹ̀, ìgbà ìgbédìde rẹ bẹ̀rẹ̀. Nítorí kò sí ìyàn mọ́, mo pa láṣẹ àkókò ọ̀pọ̀lọpọ̀ rẹ bẹ̀rẹ̀, ìgbà ọ̀pọ̀lọpọ̀ rẹ bẹ̀rẹ̀. Ó yá dìde kó tọ ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ rẹ dé ògólú ayọ̀ lára rẹ láti ìsìn lọ lórúkọ Jésù. Bọ́ sí ọ̀nà, bọ́ sínú ọ̀pọ̀lọpọ̀, bọ́ sínú ọ̀pọ̀lọpọ̀, bọ́ sínú ọ̀pọ̀lọpọ̀. Lọ ní ànító, lọ ní àníṣẹ́kù, lọ ní ànító, lọ ní àníṣẹ́kù, lọ ní ànító, lọ ní àníṣẹ́kù. Ò ní sunkún mọ́, ọ̀tá ò ní kó èrè rẹ kò ní kó lọ mọ́ ọ lọ́wọ́ mọ́. Mo pa láṣẹ láti òní lọ, ẹ̀jẹ̀ Jésù Kristi ó ṣe ìdìdí ìgbà ọ̀tun fún ọ, ó ṣe ìdìdí àkókò ọ̀tun fún ọ, bẹ́ẹ̀ ni yóò sì rí kò yí padà. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àmín. Ìwọ tí ó gbóhùn Olúwa lónìí, tí ìwọ náà mọ̀ wípé o ti fàyè rẹ fún Jésù ṣùgbọ́n ó fẹ́ kó yí ìgbà àti àkókò rẹ padà, yẹ ká bẹ̀rẹ̀ láti orí ta yẹn. Mo fẹ́ fún wa lórí ọ̀fẹ́ kí ìwọ náà fàyè rẹ fún Jésù fún ìgbà àkọ́kọ́. Àbí ìwọ tó ti fàyè rẹ fún Jésù sẹ́yìn ṣùgbọ́n o ti ṣáko lọ wọ inú ayé lọ, wọnú ẹ̀ṣẹ̀ lọ, o fẹ́ padà sílé torí pé o gbóhùn wa lórí lónìí. Mo fẹ́ fún aláǹfààní kí n lè gbàdúrà fún gbogbo ènìyàn tó fàyè rẹ fún Jésù lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí, tó fàyè rẹ fún Jésù ní àkókò yìí. Ó yá gbàdúrà ìrònúpìwàdà yìí, gbà á tẹ̀lé mi kó o sọ jáde pẹ̀lú ẹnu rẹ. O lè bọ́ sórí eékún rẹ tàbí kó o ṣe ohunkóhun tó bá rọrùn fún ọ láti ṣe láti wà ní ìrẹ̀lẹ̀ ọkàn níwájú Olúwa Ọlọ́run ọ̀gá ògo. Gbàdúrà ìrònúpìwàdà yìí, sọ pé Ọlọ́run bàbá mi o, mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ lónìí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo gbàgbọ́ lóòótọ́ pé o wá sáyé láti kú fún ẹ̀ṣẹ̀ mi àti ẹ̀ṣẹ̀ gbogbo ènìyàn, o sì jíǹde ní ọjọ́ kẹta, o gòkè rí ọ̀run láti máa gbàdúrà fún gbogbo ènìyàn. Láti òní lọ mo fi ẹnu mi jẹ́wọ́ rẹ gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi. Jésù Kristi, mo fi ẹnu mi jẹ́wọ́ rẹ gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi. Mo ṣetán àti máa tẹ̀lé ọ. Kọ orúkọ mi sínú ìwé yìí, sọ mí di àtúnbí. Láti òní lọ mo gba oore ọ̀fẹ́ láti gbé ìgbé ayé àìlẹ́ṣẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìwọ tó gbàdúrà yìí, mo gbàdúrà fún adarí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Bẹ́ẹ̀ ni gbogbo wọn àtijọ́ dópinu ayé rẹ̀, abárí gbogbo ìdojúkọ àti ìpèníjà èyí tó ń bọ́ fúnra látọdúnmọ́dún, oṣùmọ́ṣù, ọ̀sẹ̀mọ́sẹ̀ lórúkọ Jésù ó dópin. Ó yá gba ìgbà ọ̀tun, gba ìgbà ọ̀tun, gba ìgbà ọ̀tun, bẹ́ẹ̀ ni yóò sì rí kò yí padà. Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ kẹ́ ẹ kọ sí wa, kẹ́ jẹ́ ká mọ̀ wípé lóòótọ́ lẹ fàyè yín fún Jésù lábẹ́ iṣẹ́ ìránṣẹ́, ká sì máa gbàdúrà fún yín, ká darapọ̀ mọ́ ìdàgbà yín nínú ẹ̀mí. Mo sì gbàdúrà pé oore ọ̀fẹ́ yóò pọ̀ sí lábẹ́ bó ti wù kó rí. Àwa tá a mú ọrẹ wa wá lónìí tọkàntọkàn, onídùúdù ọlọ́rẹ lọ́lọ́run ń béèrè, ó mú ọrẹ ọjọ́ Olúwa wá, ọrẹ ọjọ́ ìsinmi, ọrẹ wòlíì tàbí ọrẹ ìdámẹ́wàá rẹ ló mú ohun tó bá wù kó mú wá fún láti bu ọlá fún Olúwa, láti fi mú kí iṣẹ́ ọ̀sẹ̀ kó máa tẹ̀síwájú. Pé ìpẹpẹ yìí, pẹpẹ agbára ni, pẹpẹ iná ni mo fẹ́ fi ọrẹ lẹ̀. Bó ṣe máa ṣe, àwọn ọmọ ọjọ́ á fi sí orí pẹpẹ yẹn, wọ́n á fi síbẹ̀. Mo fẹ́ súre fún gbogbo ènìyàn. Mo pa láṣẹ, Ọlọ́run kó tẹ́wọ́ gbà wá, kó tẹ́wọ́ gba ọrẹ wa o. Bẹ́ẹ̀ ni lórúkọ Jésù, gbogbo ohun tá à ń fi lẹ̀ níwájú Olúwa lórí òkè yìí kó máa fọhùn fún wa títí láéláé, kó mú àwọn májẹ̀mú ṣẹlẹ̀rú ìbùkún, kó mú àwọn májẹ̀mú láéláé Ọlọ́run ọ̀gá ògo, kó mú kí àánú kí ó pọ̀ sí fún wa. Bẹ́ẹ̀ ni yóò sì gbé padà
lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ènìyàn tó ń gbọ́ mi lábẹ́ orí ọ̀fẹ́ ìpè yìí, ó fọrẹ́lẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run tó fún gbogbo ènìyàn. Ọ̀pọ̀ ẹlòmíì nílò ìgbàgbọ́ láti máa ṣe fún Ọlọ́run. Ọ̀pọ̀ ẹlòmíì kẹ̀lẹ́rẹ́ ogun jíjà ayé wọn lásùn wọn débi tá a ti bẹ̀rẹ̀ sí ní ṣe fún Ọlọ́run. Òye yí ọ lónìí àbó máa yí ọ lọ́la lábẹ́ bó ti kórè ìfẹ́ Ọlọ́run dúró kò yí padà. Nítorí náà mo súre fún gbogbo ènìyàn tó ń bẹ lábẹ́ orí ọ̀fẹ́ ohùn mi lónìí wípé ọ̀sẹ̀ yìí kò fọ rere. Ọ̀tá ò ní já ẹ̀mí rẹ gbà, ọ̀tá ò ní já àlàáfíà rẹ gbà lábẹ́ bó ti wù kórè wà láàlàáfíà, wà láìléwu, wà láàlàáfíà, wà láìléwu. Gbáyè gba ìṣẹ́gun. Ìwọ tí a ti yan ikú òjijì mọ́ tó ń gbọ́ mi lórúkọ Jésù, àmì ikú òjijì ó parẹ́. Mo rí ni kó o bá lè mọ̀ pé ọmọ ń bá wí. Mo rí ni abẹ́sẹ̀ àkàpà. Oyún sínú ni oyún tó o sì níyẹn oyún ìbejì ni. Ọ̀sẹ̀ yìí ni wọ́n sọ wípé wọ́n fẹ́ pè ọ́ tọmọtọmọ, wọ́n fẹ́ pè ọ́ wá bá wọn níbi tí òkun ti rí bírímù. Mo pa á láṣẹ kàbálíà kàtà. Àmì ikú òjijì yẹn ó parẹ́ dànù. Àti gbogbo ènìyàn tó ń gbọ́ mi tọ́ta lè ti yàn fún ikú òjijì. Mo pa á láṣẹ àmì ikú òjijì ó parẹ́ dànù. Gbáyè gba ìṣẹ́gun, gba ìṣẹ́gun. Lọ ṣe rere lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí, jálẹ̀ ọjọ́ ayé rẹ̀ lọ ṣe rere lórúkọ Olúwa. Bẹ́ẹ̀ ni yóò sì rí, kò yí padà. Jésù Kristi Olúwa wa. Àmín lórúkọ Jésù. Àmín. Ẹ já ṣe orí ọ̀fẹ́ lápapọ̀. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀tẹ̀ mímọ́ tí ó sọ̀kalẹ̀ tí máa bá wa gbé láti sìn lọ àti láláì. Àmín lórúkọ Jésù. Àmín. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. A máa pàdé ara wa. Gbogbo tí ń jẹ́ ti Ọlọ́run. Jésù bá fa bíbẹ̀ rẹ̀ sẹ́yìn lọ́jọ́ mẹ́jọ títí di ìgbà náà. Ire o.